Ó yá o, mo tún ti yọ sí yín lówùrọ̀ yìí o, ẹ̀yin tèmi. Ìní lọ́jọ́ ajé, ẹ má bá mi ká lọ. A ò ní ṣì jẹ, a ò ní ṣì mú, a ò ní ṣìlẹ̀ tẹ̀ o. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ló máa jẹ́ o. Ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ o, a lérí nǹkan gbé sọnù láì ṣe bí ọmọ o. Ajé ògógó ló sọ onísọ̀bòjì, ajé tí ń sọ irú dọmọ, ajé tí ń sọ ọmọdé rú. Ajé dákúndábọ̀ fi èdè nú, kó fi èdè kún, kó fi èdè gbogbo ara pátápátá. Kó wá lọ fi lé gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n ń kó mi jẹ, tí wọ́n wo àwọn fídíòs tí mò ń jù lẹ́yìn, tí wọ́n wò ó, tí wọ́n lè ń like, tí wọ́n tún ń share, tí wọ́n ń comment. Ajé jọ̀wọ́ dákun, tó bá ń gbé nígbèrè ọ̀kun kò jẹ́ mi, tó bá ń bẹ nígbèrè ọ̀sà kò rọ̀bọ̀. Kó wá lọ jẹ́ wọn ní ìhò torílẹ̀ ní lọ́jọ́ ajé, jẹ́ kí wọ́n rájé jẹun, jẹ́ kí wọ́n rájé mu, jẹ́ kí wọ́n rájé pè ìrànníṣẹ́. Ajé jẹ́ kó ní ẹ lọ́wọ́, má jẹ́ kí wọ́n ní ẹ lọ́rùn o. Lẹ́ni ọjọ́ ajé, rájé jẹun. Gbogbo ibi tí àwọn ọ̀tá yẹn bá ti lọ dúró, tí wọ́n ti dúró dè yín pé ṣèbí bí ilẹ̀ ó gbà kọjá, ó kó bó ṣe fẹ́ kọjá. Gbọ́ bí àwọn bàbá wa ṣe máa ń wí láyé ọjọ́ wọn ni. Wọ́n á ní pé a kì í kọ́lé de afẹ́fẹ́, a kì í gba yàrá de atẹ́gùn. Ẹnìkan kì í gba sọ̀kòsọ́bọ sáàárín ìlú. Tẹ́ bá rí mi kẹ́ máa wò mí ni o, torí àfọ̀lá ọ̀la kì í tán. Gbogbo àwọn ọ̀tá yín tí wọ́n wá ìṣòro yẹn pátápátá, ọ̀rọ̀ yín ó di àfọ̀lá ọ̀la kì í tán. Wọ́n á lé yín ni wọn ò ní bá yín. Láṣẹ Ọlọ́run bá wọn ò ní bá yín. Ní ṣubú dànù, ní kó sọ́fìn ayé, ipa yóò ní ka yín. Tọmọtọmọ tẹbí tará tọkọtọkọ,